obiri tamo laye abi eku eru ko daru bara re eni mo oko eni ko mo bi mo ko o ko jogbo bo oko mi o ko yanu ah o sa igbaja o sa to te ilu besirodo e dite e ma jo du o ti me ye yo mo ni gbomo iru kere agbomo run mi la e yin da e wo olóòjẹ ti tọ ṣoṣo ó ti lé wòlíì kẹkẹ ìlíjà ó ti lé kúrò nínú ìlú bẹṣiró bẹẹ sì ni wòlíì kẹkẹ ìlíjà kò lè ṣe ó máa mú ṣàkọọlẹ tèmi wà torí pé à ń tì lẹyìn nínú ìtànjẹ tó ń pè ní iṣẹ ìránṣẹ ẹyin ò ṣe é dìde ẹyin dà ẹ dìde.